Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Òwe yìí gbajúmọ̀ dáadáa nílẹ̀ Yorùbá ṣùgbọ́n òwe yìí gùn jù báyìí lọ. Àpèjá òwe náà lọ báyìí wípé bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú, obìnrin ò báà jẹ́ sàláwù, dandan ni yóò sanwó orí. Ìṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ òwe yìí ó ṣẹlẹ̀ ní ìlú Abẹ́òkúta ní àwọn àsìkò tí orílẹ̀-èdè Nàìjíríà ṣì wà lábẹ́ àwọn ìjọba amúnisìn. Ìjọba àwọn òyìnbó amúnisìn pẹ̀lú àjọṣepọ̀ ẹni tó jẹ́ Aláké ìlú Ẹ̀gbá lásìkò ìgbà náà, àwọn ni wọ́n ṣe àgbékalẹ̀ sísan owó orí ní dandan fún gbogbo àwọn obìnrin pátápátá. Ṣáájú ìgbà náà, àwọn ọkùnrin nìkan ni wọ́n máa ń san owó orí fún ìjọba. Bó tilẹ̀ jẹ́ wípé òfin yìí kò dùn mọ́ àwọn obìnrin nínú, wọn ò ní agbára tàbí nǹkan tí wọ́n lè ṣe láti fi yí òfin náà padà lásìkò ìgbà náà. Ṣùgbọ́n nínú ọ̀nà tí àwọn máa ń gbà láti fi dènà sísan owó orí lásìkò náà, òun ni kí wọ́n ṣe àfihàn obìnrin ẹgbẹ́ wọn pẹ̀lú orúkọ ọkùnrin. Ìgbà tí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ọba tí wọ́n ń gba owó orí lásìkò náà tí wọ́n mọ̀ sí ọgbọ́n yìí, òun ni òwe náà dìde wípé àṣé bí ò bá nídìí obìnrin yìí ò ní máa jẹ́ kúmólú. Àwọn ìjòyè ọba àti àwọn tí wọ́n ń mójútó gbígba owó náà ni wọ́n wá ṣe àfikún òwe náà pẹ̀lú wípé obìnrin ò báà máa jẹ́ sàláwù, dandan ni yóò sanwó orí, láti tún fi ìdí ẹ̀ múlẹ̀ síwájú sí fún àwọn obìnrin náà wípé kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá lópin ìgbà tó bá ti jẹ́ pé obìnrin ni yín, a ó sì máa gba owó orí lọ́wọ́ yín. Bẹ́ ẹ bá fẹ́ mọ̀ sí nípa ìtàn tí ó rọ̀ mọ́ òwe yìí àti bí àwọn obìnrin Ẹ̀gbá lásìkò náà bí wọ́n ṣe padà bọ́ lọ́wọ́ sísan owó orí fún ìjọba lásìkò náà, ẹ gbìyànjú láti wo eré àgbéléwò tí ó ṣẹ̀ṣẹ̀ jáde láìpẹ́ yìí tí àkọlé rẹ̀ ń jẹ́ Fúnmiláyọ̀ Ransome Kuti. Mo mọ̀ pé ẹ ó rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ nínú ẹ̀. Ẹ bá wa pín fọ́nrán yìí ká, kí ẹ sì bá wa tẹ̀lé ojú òpó yìí kí ẹ lè láǹfààní sí àwọn fọ́nrán tí a bá tún ṣe ní ọjọ́ iwájú. Kẹ́ ẹ sì má gbàgbé wípé Yorùbá tiwantiwa